ìṣọ̀lá mo dé bí mo ti ń dé o bẹ́ẹ̀ mẹ́rin ẹ̀gbọ́n erin bẹ́ẹ̀ mọ̀sá ẹ̀jí ọlọ́bẹ̀ èèyàn tí ó mọ̀ mí kó jáde wá kó wá gbóhùn lẹ́nu mi Shamsideen ọmọ ajáláruru lèmi ń jẹ́ èmi lò gbójú ọdẹ tí ń fọwọ́ pàgbín alamọ bí ẹni lagi òbóbìnrin sùn tọmútọmú èmi láláàfin ọ̀rọ̀ tí ń fewì kọ́mọ aráyé lóore ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ farabalẹ̀ fetí gbéyàwó ọ̀rọ̀ mo ní àforítì lẹ́bọ àforítì lóògùn ilá tó bá láforítì ní kì í kó èyí tí ò bá láforítì a máa wẹ̀wù ẹ̀jẹ̀ gbogbo ohun tá a bá fẹ́ ṣe láyé wa ẹ jẹ́ ká máa láforítì òròmọdìyẹ tó bá láforítì ní ń dàkúkọ ọmọléèwé tó bá láforítì ní ń ṣàṣeyọrí èyí tí ò bá láforítì ní ń gbàrú fọmọ ẹgbẹ́ wọn ṣé bí títa ríro là ń kọlà bó bá jiná tán ní ń doge ohun ọ̀sìn olóńgbò rí òkèrè bó bá dàgbà tán ní tó pẹran jẹ ìgbìyànjú pẹ̀lú àforítì ní ń gbéni dépò ọlà ìwọ tó ní o kàwé tó sọ pé ó kà wọ́n ní o kọ́ṣẹ́ o sọ pé ò ní kọ́ ẹ̀dá tó bá kọ̀ tí ò fi irun dúdú ṣiṣẹ́ bó pẹ́ bóyá yóò padà fi irun funfun ṣiṣẹ́ ọ̀hún ìgbà tẹ́wọ̀n ẹgbẹ́ rẹ̀ bá ń náwó ìwọ ó máa pariwo ó pọ̀ ó pọ̀ ó pọ̀ iṣẹ́ yòówù tó lè máa ṣe ọjà yòówù kó lè máa tà bó o bá fẹ́ ṣàṣeyọrí àfi kó o láforítì ọlà ó dà gẹ́gẹ́ bí àkàbà ni àkàbà ò ṣeé kánjú gùn ó gbọgbọ́n ọgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń gun àkàbà bá a bá fẹ́ dépò ọlà wọ́n ní o sáré kó o má bàa wáyé lásán wọ́n ní o rántí pọ́lọ́hún ò dá ẹ lásán má dúró torí pé ilé ayé gan ò dúró lásán ẹ̀dá tó bá kọ̀ tí ò ṣe nǹkan nínú ayé irú wọn ni nǹkan máa ń ṣe a ò ní ra ìgbìyànjú ẹ̀dá kan láre bó bá ti lè láforítì gbogbo ohun tá a bá fẹ́ ṣe láyé wa ẹ jẹ́ ká máa láforítì.